Brown si oga boni shokan Ajagori be lorumo e Ibi ka sise aja Ibi ka sise aja pe o lo bi wu Ka kan ga ko tun lo ko pe o Walai aja pe oni ho yo Olo mo se ko po to ju de te lo Wo se pe lori to e ori bi to ku si o Selfishness goes as a family. When you long come on, you go on the side. I didn't see back on one, come up, I want you with me. Kalabako Tabala Gassi, Fanny. When you go on, you want to come. I went to Tabala. On to the lion, God, I'm when you go on fire, but I'm go to the lady, go to the lady, say, well, discover yourself, let you know. I went to the lion, God, I saw money call out, I saw money call out, I saw money call Oni kola wa manale Awe ni asa Babalo Babalo nda o Ototo la yo kada Owe ni ko ba gara wa Tonya kotori ani kori la ise wa ala o Isoba yo se gede lo yi mo Igbo wa ba me do lo la yo Baba ma jo lori re Gbogbo aba ma je olowo laye nikuni ona toto sala o gba ni Awe mi aso do lo nda o Ototo la yo kada Owe ni ko gba gara o Kotori ani kori la ise wa ala o Discover yourself Ready olowo Che yi Bo ba le se ko se to mo ton ire Ko kwa jo wa ese lo Sey do ba le se ko se to mo to ire ni ko kwa jo wa ese lo Sey do ba le se ko se to mo to ire ni ko kwa jo wa ese lo Pẹ̀lú pé ọlọ́run ti ṣẹ̀dá kó wá náà àwa máa lókun fún ìwà tá a lè wù. Èyí tábàlì ìjọba yẹ ká máa ṣe tí ó ní lẹ́ka lè ran ìjọba rere. Ènìyàn ní kó máa wo ọ̀nà tó lè gbà ojú rere. Ọlọ́run wọn bá dákẹ́ dájọ́. Pẹ̀lú pé ọlọ́run ni ó ṣẹ̀ sọ fún kó wá. Ilé òhò ni kò gbọ́dọ̀ ìwà rẹ̀ ṣe lọ. Sẹ́ríkì mo dúpọ̀ ẹ̀mí ò máa ṣálẹ́gbẹ́ ẹ̀bẹ̀rẹ̀ ẹ lọ bèrè lọ́wọ́ àwọn èèyàn mi dáadáa. Aláwo mi ò ní kẹta èèyàn kan nínú àyàfi ẹni bá ń bínú àwọn sẹ́ríkì. Kì í bla làwa bí iṣẹ́ ìdójúkọ wa ò lè yí. Owó ni ìbí àyẹ̀ tó mọ́ tó. Èèyàn tó jọ mí máa lọ kàkà má purọ́.
Olorun ala mi sun le bi binu. What I'm going to have a smoke or see in Nigeria, Saudi, my Lord. O be ma se ba je egbe o ja wa le dodo ni e je ka de ju sile ka ma o bo se bo lowo e so o ju lo ba si ara mi da jo lohun mi mo won ni ka ma o le lo fa to nbe ni le ise emi re o gbe o je su ko ja gbara emi no ta lo ba lo de bo bo to be ni koko a o jo ti pa ko o o se lohun o jọti pagogo o ti di o se olohun o e awo do ta ta ma mo ka tun we ni ko ka fu mo bari ti na ole Brown ti oga funi sokan aja tori pe lorunbo e ibi ka sise aja pe o lo fi mu ka kan ka ko tun lo ko pe o wa lai aja pe oni oyan o lo mo se to po to ju je to e lo bo se pe lori to e ori bi to ku si o selfishness gan sa so pe mi ni ori lo nko mo se ko ko won de sale o adi si n ba ko won pe ko ma ba wa ju mi kalapa ko ta ba la ka si fani ko ni ko won bi won se n kan po be lo se ko won ta bi se freedom o awon omo ya se to pa ko ni won le fa si won ba wa gba je si won be won la ga be di ni tabi tabi ni to ba la ba ko won gbe le le oga o ibi ẹkọ wa dere ọga iṣẹ kan yi
ma je pe o e ma je pe o agala fe bi ko ka ma foro gun yin se ma lo po ga o ibi kan ma ma to mi le mi o ga gbe si o eh o ga se be o pe wa la do ru o to lo ko yin o to di pe ni o ga se o ga ta lo se kuro le da ko ga pe ni le je ta ba pori aja pori ipoko yi to mo se ba gba se di to ga di Mi ba mo da la ju so ta se ri ti fuji mi o sa la bo si Mi o de ba o jo e la da ni o e ba sha mo pe ki da sha ni mo do ju ko o ro se ile ba o te Mi o ba mo da la ju so ta se ri ti fuji o ya la bo si ya di ni Mi o de ba o jo e la da ni o sha mo pe ki da sha ni mo do ju ko Bo sai le mo mu te mi o le ti kiru Ori re ta ni ko se lo ye ko so woji Wa ti o ko so mo ja ja ma se Ori re ta ni ko se lo ye ko so woji Lo fi sọ fún ẹ pé kò máa sùn gbàgbé o Pé nígbà ara lè kọ́ fura sí Orun tó ń tẹ́ ní ta ó sì gbẹ́ sọ́rùn rẹ o Jẹ́ kí inú ẹnu kó lè mí ìgbà fún Bọ́lọ́hun tó ṣe fún wọn ó pọ̀ wá ṣe sí ẹ Bí o máa ṣe ń re inú mi ò bá jẹ́ rí Ìyẹn láyé mọ́mọ́ mi lọ fi sọ̀rọ̀ mi Ìwà kẹ́ni máa ní ọlọ́run máa pè fún mi o Isalale naira Dumdale Isalale naira Ibi ton ti se ure se riki Awon ton fa re na o ti Inu re to ba fe ko ba ri ni ni ko Oya ti nuru wa ko ma sha jwa Olorun to se si won na ko se ti ni Láti gbà tí mo ti ń bá a bọ̀ wá o. Ibi àpàdé lójó máa láìka o. Lérí kí o ká bá a bọ̀ nípò kọrin. Iṣẹ́ mi ò ní ṣe máa ní ìbá àmì iṣẹ́ òun ṣe dáadáa. Ìgbé láti àti àti bá a bọ̀ wá. Ó lé mi sí ilé mọ́ ní ọ̀rọ̀ wá. Ó ní ọ̀rọ̀ àláìka. Lérí kí o ká bá ní kọ́kọ́rọ́. Iṣẹ́ mi ò ní ṣe máa ní ìbá àmì iṣẹ́ òun ṣe Ṣèbí ti fi ìta kan lónílé lórí. Ìjàpá wá sí ilé tí ó nílé. Àwọn tajọ́ ń bá a bọ̀ tó ń dúró wá mú. Àwọn tó ń gbẹ̀yìn ń bẹ̀ wọ́n ṣe dáadáa. Láti gbà tí mo ti ń bá a bọ̀ wá o. Ibi kábàdé lè jẹ́ òun máa láìka o. Sórí kí ọ̀rọ̀ kábàámù nípò kọrin. Iṣẹ́ mi ò ní ṣe máa ní ìbá mo fi ṣe òun rè. Ìgbé láti ọtí àti bá a bọ̀ wá. Ibi ìdàgbàdé ló ń jó òun bàbá ìbá. Ṣẹ́ni tí ó bá bá ọkùnrin kó bá. Iṣẹ́ mi ò ní ṣe máa ní ìbá mo fi ṣe òun ṣe. Ìbàlá Ọlọ́run máa ló ń já kọjá. Kábíyèsí òun náà láṣẹ dá gbogbo wa. Lẹ́ni ohun tí wọ́n ṣe mú fìlí ẹ lọ́wọ́ o ìláyé lẹ́dùn máa rè ńgbọ́nba. Ìwọ ló bá wa ṣe ti jẹta ó dékúnlé. Ó bá wa ṣe ìtànà á dékúnlé. Lọ́wọ́lọ́wọ́ yìí.
iwo na la o pe o to ba di lola iwo na la o pe o iwo lo ba wa se olohun ba mi se de ni ala o eni ojo Friday inauguration ceremony of new esco jakara orisun pare international motor dealer and spare parts market nijaye ojo koro la wa ya adekunle abe ka bi esi baba mi abe ka bi esi baba mi isoya ma jasi isoya ma jasi o obari ni wanu mi lambe woni ta lambe oluwa la unbe o lambe ta o mi akan bi ohun akoko akaja woni yarun oba ojo koro la di baba kade pe lori kabi osiki bata osi pe lese oba ibani muse ibani muse akan bi ade akan bi ogun bi o oluwa la nbe tayo oko lori iba oko lori asinu ke oko lori lati ibadu ni oko lori ajara o oko lori abuki bukola baba Taufik ibara sidi iba fatai mi o iba di aba o ka de o pe lori iba ta o gba le ze ba iba ni mo se baba oba jokoro land baba ja ija yo jokoro land ka de pe lori iba ta o si pe le ze ba kabiyesi ese Olorun ajari pe lola Olorun mi Olorun ba gbogbo ti o se le ni dekun le ma ni ba o mo bi le Olorun Olorun ba lowo Olorun baba be ni mi aba lo bi be so Jekule wudu afọ mi o nagodu Ani gbe wudu afọ mi o nagodu Wala iko ma ti safa o nagodu Ego de ki se baso nagodu Olorun gbọ ko se baba la o nagodu Wudu afọ mi o Ekule wudu afọ mi o nagodu Ee ori mi joro ba mi se dede ba mi se tori na koko Mo se Oluwa Olami laye na God Mo se wale lo mi ranse si mi sile moro baba dole Ori mi jo wa ba mi se Je ba mi se tori na koko Mo ti dure de buku olu Ibuku olu wa Buku la do Wo ba ama da e ma re ja ku Ba yo ba yo Ambe da e ma re da ku Ore le o bi so lo Alu bari ka le si lo ro si so Omo to ba lo wa gwa lo E to ba ko le wa gwa ko le To ba lo la wa gwa lo la Ambe da e ma re da ku Ore le o bi so lo Alu bari ka le si lo ro si so Baba Baba do baba do
ìgbà kọ́lé mi forí ru spíkà o, ìgbà tí lówó pákà o, mi ò rówó sọ́wọ́ pákà o, ṣùgbọ́n nísìnyí mo ti sọ́wọ́ pákà o. Ìgbà kan, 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 ìgbà kan lè mi máa ń sà. Mo ní ìgbà kan lè mi wọ́wọ́ ṣàwíyà o, ìgbà yẹn èmi ò lówó fọ̀ pa o, débi pé wọ́n wọ́dì ṣáínà o. Ìgbà kan lè mi sùn lé àkọ́kù, àbí ìgbà tí o sì fi ti máa láwó sùn. Àmórí kàkà kẹ́ẹ̀bù, kàkà kan ṣàánú. Ẹ̀gbọ́n orúkọ tó ń pè wá ni o, àṣàlẹ̀ jẹ́ ló ń pè wá o, àṣàlẹ̀ jẹ́ tí wọ́n gbowó dọ́là, ó gbowó euro, ó gbowó pounds, ó ṣe ọlọ́run ò bójú ìjẹ́. Ọlọ́run obìnrin mi sọ́ta lẹ́nu o, ìgbà tí àjọ mo kò sẹ́ni bọ́ọ̀lù ìtòrí o. Ìwọ ìgbà tí àjọ ọmọ kò fẹ́ ní bọ́ọ̀dì nítorí. Magọ́dù olúwa dá mi láre o, ìgbà tí ọmọ sọ́bà kò fẹ́ ní bọ́ọ̀dì nítorí o. Fẹ́mi ò ṣe Ferrari, ìgbà tí ọmọ sọ́bà kò fẹ́ ní bọ́ọ̀dì nítorí o. Ọlọ́run ti wá gbàdúrà o, Fẹ́mi ohun tó wù mí lè mí jẹ o, aṣọ tó wù mí lè mí wọ̀ o, ìṣáínà tó wù mí lè mí pè, àgọ́ tó wù mí lè mí lò, àdìbàtà tó wù mí lè mí wọ̀, ó ṣe ọlọ́run ò bójú mi jẹ́. Àlọ́mà ẹ̀gbọ́n náà gọ́dù, mo ní ó ṣe ọlọ́run ò bójú mi jẹ́. Ọlọ́run obìnrin mi sọ́ta lẹ́rù o, kò ní dábàwọ̀n tó rò mí pè. Yorùbá ìyá yín wà láyì, wà láyì, ayé wọn ò ní dídí lè mí sọ̀rọ̀. Yorùbá ìyá yín wà láyì o. Nàgọ́dù máa ń wígbó, iṣẹ́ lomi ajáyé orí mi o, lójú wa rí bá a máa lò ó. Ewaì máa gbọ́ bí mo ṣe ń wí, wọ́n ní wọ́n wá ràn jù. Gbogbo àwọn tó ràn jù ẹ, ọlọ́run ní ó gbójú lọ wọ́wọ́ o, mọ̀jú mọ̀jú ṣe ní ó gbójú ẹ gbáàgì o. Múlẹ̀ mi sí lè múná àlọ́wà. Ìní ọjọ́ Friday la fi Dékúnlé, 7 October 2022. Ibi ẹgbẹ́ wáyé aṣíwájú Bọ́lá Mẹ́rin Tinúbú Ultra Modern Market níjà ìlójú kóró ìbẹ̀ ṣàláwá wà jàkárà làwá wà rí màmá Adéwálé. Lórí Súnmi Bàrẹ̀ Tánàtánà Mọ́tò Dílà and Spear Park Market, ibẹ̀ làwá yìí à ń ṣe inauguration, inauguration ceremony tàwọn ní UNESCO àlàfi Dékúnlé. Bí máa ń ṣeré mi bá gbà o, bí máa ń ṣeré mi. Bàbá ẹjú bàbá àlàgbà, kàtàlàgbà kàtó bàbá ẹ bá mi jù mí. Kàràmọ̀ tó ká kọ́lé-mọ́lé àmì. Bukki president Ibà Àmúdá Yusuf bàbá ta Ahmed Miyo àwọn nìyẹn. Bàbá Sáyìn Ọ̀bù bàbá Sọ́díkì. Ó bàbá ìyá Bọ́dé Okare. Ọmọ àwọ̀rì kìí ti gé bàbá Mọ́tò.
lota odo wa ma go de de wa bi pele o se mu o ibe ku ma lo lo ro bo je de re la wa la go lo bi o je sa ba de le o bi ki un pura mu ra mu ni nu go e ro go to ba be la de ju a fe we mura Got over super papa, oh yeah, to see the weather. Oh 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 oh. Hadi batai, atonda anyo. Hadi bozo. Got over super papa, oh yeah, to see the weather. Agbara oba apolujoye, sebi agbara ni. Agbara olori ilu. Agbara no. Super power. Gbogbo wa ni bi se lori presidenti le ti won bi je. Gbogbo wa ni bi se lori presidenti le ti won bi je. Ohun lo ye lare. Ohun lo ye lare. Ohun lo lo ye lare. Yelare gbo wa si presidenti ke si won bi je gbo wa ti bi presidenti ke si won bi je mala don so o mala don so Bọ́lá ó ti ọ̀gá bọ́ ní ṣọ̀kan. Àjàgbé rí gbé lórúkọ ẹ̀. Ibi ká ṣiṣẹ́ àjàgbé ó lọ́ fi ìwé. Kákan ọ̀gá kó tún lọ́kọ̀ pẹ́ o. Wà láì àjàgbé oníhò èèyàn. Olọ́mọdé tó pọ̀ tó jù tẹ́tọ́ ẹ̀ lọ. Bó ṣe pé lórí tó yẹ orí bí tó kù sí o. Selfishness kan sàṣọ pé mi ni. Orí ló ń kọ́ mọ́ṣẹ́ kò kọ́ wọn dé sàlẹ̀ o. Adisi ń bá kọ́ wọn pé kó má bàa wá ju mi. Kàlàgbà kò ta bá làkà sí ìfani. Kò ní kọ́ wọn bí wọ́n ṣe ń kàn pọ̀. Bẹ́ẹ̀ ló ṣe ń kọ́ wọn.